oruko mi ni Oluwa Drotimi Phillips. First son mama Rainbow. Ninu mi dun pe iya mi lo bi mi. Ti ba ti fe tun aye wa mo gbara ki iya Rainbow ni ko bi mi. Lori program ta wa se leni awon trophy inu mi dun. Bo se honor won inu mi dun gan. Tori iya en na iya nationwide ni. Lagba o tin ko wa baba ti ku ko se en kankan ko je ka do mo ko mo o duro ti wa o fi oro bible o fi bo wa ta fi dagba bayi o de sin wa de bi ayo ko ti ku ojo ojo le yi ma jina ko o adura ti mo wa npa fun olohun afa awon eyan ko ba se fun iya mi ko lo ma fun le mi gugun ore to ri ko ti tore en si ma po ju be lo awa omo e na ka wa na ko arore to dara tolorun so wa tolorun fa lokan bale because obi gidi ni obi rere ni to nko omo o nko arata o nko ara ile itori olorun se bless e iya gidi ni iya Rainbow idowu Phillips esa idowu Phillips iya rere ni obi rere ni e fi to lowo olorun oku eni ke to fi ese mo bi leni e mo ju eni si rere You want to present this wonderful gift to our mother, Honorable Idowu Philip. Please, with one of applause, I welcome the brand manager of Trophy. If your hands are not too busy, please, with one of applause, as I welcome Trophy brand manager, all the way to present this wonderful gift to our Honorable Idowu Philip. Oruko mi ni Oluwa Seun Esther Iyola. Iya Rainbow je iya mi. Iya mi iya gidi, iya dada, iya bi amo gboro gboro to fo pa pon omo e. Iya Rainbow mi o le gba bi iya Rainbow tori pe lati gba ti mo ti mo iya Rainbow. Ebi o pa mi iya o je mi. Temi ba npa mi be ti ma lo ba mi te ni so ko nkan se mi nkan to ma fi mo pe nkan se mi iya dada ni. Olorun wa je ki emi won ko gun fun wa. Won pe fun wa. Lagbara Olorun won se 80 won se 90 won se 100 lekan si mo dupe lowo lowo trophy ko ton wa se nbi leni ile ise iko ni lo sile o ile ise a ma lo soke lagbara Olorun a dupe lowo Olorun o fun kore te wa se leni iya lalubarika ni won a jere won ladugbo ojo won a dale trophy ile ise yin o ni baje o ile ise yin o ni jona loruko Jesus amen. Only give my mind, only give my.